Let's take our Bibles. We are gradually coming to the end of our preachings on the Sermon on the Mount. It's taking us several months, of course. So next week there will be a pause again. After today's sermon, I probably have two more. There are about 2 or 3 more. And the last passage is what I've preached a lot in some wedding ceremonies. The last one. But I will just bring that, but not only to marry, but our total life application. But today we read from Matthew chapter 7, verses 15 to 20. Matthew chapter 7, verses 15 to 20. Let's stand up as we honor the reading of God's word. Like I said, there's no posting of the verses on the screen, so you read from your Bible. Some of you are getting used not even bringing your Bible. We don't want that. So this is a good thing. Maybe we will stop using the screen for some time. So verse 15, we will start. We read 15, you will read 16. Till we get to the end. We will all read 20 together. So Matthew chapter 7, verse 15 to verse 20. The Bible says, beware of false prophets, which come to you in sheep clothing, but inwardly they are ravening wolves. Verse 16 together. Verse 17, even so every good tree bringeth forth good fruit, but a corrupt tree bringeth forth evil fruit. Every tree that bringeth not forth good fruit is hewn down and cast into the fire. Verse 20 together. Therefore, by their fruit ye shall know them. Father, bless your word in our lives. Amen. Bless your word to our blessing. Amen. The truth of your word today, may we capture it, may we do it. May we really be blessed through your word. Amen. To lift us up, to grow us in the Lord. Amen. Thank you, Father. In Jesus' name I pray. Amen. Today, Jesus started by saying, beware of false prophets. So I'm talking on this passage today. On this topic today. Beware of the wolves. Beware of the wolves. Wolves. Jesus likened the false prophets to the wolves. Of course, wolves are carnivorous animals. They are scavengers as well. And they eat dead animals. They are very poisonous. Their bites can infect you with rabies, which is very, very deadly. And just like Jesus likened the false prophets, the false teachers, to the wolves. Our Lord Jesus Christ, after telling the truth about the way to heaven, He gave us the 2 ways in life, the 2 ways to live, but only one way to lie. And that way is Jesus Christ. Now he comes to give us a stern warning about the false prophets. Just as there are choices in life, because there are 2 divergent or different qualities or issues or points. So there are good teachers of the gospel, pointing people to the way of life.
telling them of the truth of God, tí wọ́n sọ nípa òtítọ́ ti Ọlọ́run. preaching Wọ́n salvation wàásù ìgbàlà without any dilution. láìsí àmúlùmọ́là. But remember, Jesus said only few are on the way to life. Ṣùgbọ́n rántí Jésù sọ pé Or on pérése the ni way àwọn of tó wà life. ní There ọ̀nà sí are only ìyè. few are on the way of Christ to salvation, to eternal life. Díẹ̀ làwọn tó wà ní ọ̀nà Jésù sí No, ìgbàlà I sí spoke ìyà a lot last nípẹ̀kun. week about the destination of these two ways. Wọ́n sọ púpọ̀ lọ́sẹ̀ tó lọ nípa òpin ọ̀nà yìí. One lead to Ọ̀kan destruction, lọ sí ìparun, to hell. sí ọ̀run àpáàdì. The other one to divine place called heaven. Ìkejì sí ibi mímọ́ tá à ń pè lọ́run rere. But there are so many people, and the devil has made use of cunning ways to make people, more people to remain on the wide way, on the broad way, on the wide gate that leads to destruction. Èṣù sì ti lu ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àrékèrèkè láti jẹ́ kí àwọn ènìyàn wà ní ọ̀nà So, gbòòrò tó lọ sí just parun. as there are two ways leading to do different destinations, like I've just told you, Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa pé ọ̀nà méjì ló lọ sí ibi tá òpin there tá a sọ are yìí. also true prophets and false ones as well. A sì wá ní àwọn wòlíì òtítọ́ àti wòlíì èké bákan And it náà. is this that the Lord is warning us to watch out for, the false prophets. Àwọn èyí ni wòlíì èké lọ́lọ́run wá fún wa ní And ìkìlọ̀ so we láti will kíyèsára take fún. some time today to look closer at this warning of our Lord regarding the false prophets. A wàá lo àkókò láti wo ìkìlọ̀ Olúwa wa nípa àwọn wòlíì èké yìí. I would like us to first consider Màá fẹ́ ká kọ́kọ́ yìí. the facts about the false prophets. Òtítọ́ nípa wòlíì èké. The facts about the false Àwọn prophets. òtítọ́ nípa wòlíì èké. The very few words of verse 15. Àwọn ọ̀rọ̀ díẹ̀ tá a rí ní ẹsẹ̀ Our ìkẹyìn Lord started his lókùnrin. warning right away by telling us in those few words of verse 15. First few words of verse 15. Olúwa bẹ̀rẹ̀ láti fún wa ní ìkìlọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá a So lò ní ẹsẹ̀ in verse kẹẹ̀dógún. 15, the Lord said, beware of false prophets. Ó sọ pé ẹ máa kíyèsí àwọn èké wòlíì. It is the Lord telling us the truth or the fact or the reality of the false prophets. Ọlọ́run ó ń sọ fún wa nípa òtítọ́ ohun tó rí bẹ́ẹ̀ nípa ti àwọn wòlíì èké yìí. The truth that there are false prophets and false teachers is never in doubt. Òtítọ́ wípé a ní wòlíì èké àti àwọn olùkọ́ èké. Our èyí Lord ò did kò not tánìyàn. try to give us an argument or to present to us try to prove to us that there are false prophets. In fact, the Lord went on to tell us that there are false prophets. That's a Olúwa wa fact. ó ń sọ fún wa ní pàtó pé wòlíì èké ó wà. The fact that there are false prophets. Òtítọ́ wípé wòlíì èké ó wà. And as we are today in this present time, there are so many false prophets. Bí a ṣe ṣe wà léèní ní àkókò báyìí ọ̀pọ̀lọpọ̀ wòlíì èké The ló wà. church of God is being ridiculed. Ìjọ Ọlọ́run wọ́n ti In gàn án. fact, when you come to see what a lot of so-called Bible teachers, pastors, prophets are doing, you cannot but be nauseated and be so sad and be so mad at the same time. Tí a bá tiẹ̀ rí tí àwọn tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe tí wọ́n ń kọ́ lẹ́nìí, á rí i pé yóò yàn nínú. Unfortunately, it is these people that are doing things that are contrary to the word of God, which are in fact the false prophets, that are the popular ones. Ó wá ń ṣe ní láàánú pé àwọn tá à ń sọ ni wọ́n ń ṣe àwọn tó ń jẹ́ kí àwọn wòlíì They èké have wọ́n so gbajúgbajà. much great followers. Wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tó ń tẹ̀lé wọn. It is not a new thing, and we're going to look a lot into some Bible passages. So the fact of false prophets is that they are fat, there are false prophets, there are false teachers, there are false pastors. Òtítọ́ rẹ̀ ni wípé a ní àwọn wòlíì èké, àwọn olùṣọ́ àgùntàn èké. They are full and they are banned everywhere. Wọ́n wà ní ibi gbogbo. You can find them at every corner. A lè rí wọn ní ibi gbogbo. No wonder there are so many churches today Abálájọ tí ìjọ fi pọ̀ lénìí. doing so many different things. Tí wọ́n ń ṣe oríṣiríṣi ohun tí ó yàtọ̀. And because the world is becoming so woke, Nítorí wokeism. You know the meaning of woke? No, sir. You need to be trending. Okay, You sir. just put on shirt and trousers, but you are not really up to date. Any of you know what woke is? Sáàmù tí wọ́n kì í jẹ́. Youth? Ẹ̀yin ọ̀dọ́ wa. Youth. Wokeism. Okay, let's move on. Látẹ̀síwájú. Wokeism means that the world wants you to accept with them on every bad thing, and they are trying to correct all legacy, especially anything that has to do with the Bible.
ohun tá à ń pè ní wókì yìí, They will wókì sì stand up against you immediately. ó fi hàn pé wọ́n fẹ́ kó o gbà pẹ̀lú They will àwọn accuse ohun us tí of wọ́n not gbà loving. They will pàtàkì accuse tó us lòdì sí of not Bíbélì. caring. That to them, like we have preached in the past, loving is to accept every wrong thing they do. Sí wọn gẹ́gẹ́ bá a ṣe sọ They pé don't- onífẹ̀ẹ́ ni pé kó o gbà They don't gbogbo want tí ò us tọ́ to tí wọ́n stand ṣe up náà. and say this is wrong because God said it is wrong. The Bible says it's wrong. Wọn ò fẹ́ ká ṣe ká sọ pé èyí ọ̀dà nítorí Bíbélì sọ pé kò Wokeism is tọ́. out there attacking every truth of God's word. Wọ́n wà ń bẹ́ẹ̀ wọ́n ń dojúkọ gbogbo òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. But the truth is this. Òtítọ́ rẹ̀ wá rèé The o. fact about our false prophets is that they are real. They are there. Òtítọ́ nípa That's wòlíì the èké ni truth. pé wọ́n wà níbẹ̀, wọ́n wà lóòótọ́. And the Bible are full of verses that warn us about these false Bíbélì prophets. sì kún fún ẹsẹ̀ tí ó ń fún wa ní ìkìlọ̀ nípa àwọn I wòlíì èké start yìí. with Moses, who warned us against false prophets. A bẹ̀rẹ̀ pẹ̀lú He Mósè tó warned fún the wa ní Israelites ìkìlọ̀ nípa àwọn far wòlíì èké in the past, thousands of years ago. ní ẹgbẹ̀rún At ọdún least sẹ́yìn. over 4,000 years ago. Ní ẹgbẹ̀rún ọdún mẹ́rin sẹ́yìn. Moses said in Deuteronomy chapter 13, Mósè ó sọ nínú Deuteronomy. and you listen to the word of God this Orí kẹtàlá. morning a lot. Deuteronomy chapter 13, Ìwé verse Deuteronomy. number 1 to verse number Orí 5. kẹtàlá ẹsẹ̀ ìkíní sí ìkarùn-ún. Deuteronomy chapter 13 from verse 1 to verse 5. The Bible says, if there arise among you a prophet or a dreamer of dreams and giveth thee a sign or a wonder. Is it familiar to today? And the sign or wonder come to pass. Wherefore he spake unto thee, saying, let us go after other gods. Listen, the wonders come to pass. The miracles are real. Àwọn ìyanu ń wá That's sáyé why we orí always bẹ́ẹ̀. tell you that miracle is not an authenticity of the truth, Nígbà that mo it sọ is fún of yín God. wípé iṣẹ́ ìyanu èyí kọ́ ló ń sọ nípa òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. All this emotionalism is not a dream that it is of Àwọn God. nǹkan wọ̀nyí, àwọn Beware. ẹ̀dá ìṣètò Ọlọ́run, ẹ kíyèsára. You better beware. Ẹ ní láti kíyèsára. God said if there come a prophet Ọlọ́run sọ wípé bí or òní a kan dreamer bá wá of dreams tàbí alálàá who kan perform tó wá miracles, ṣiṣẹ́ ìyanu, who did ó wonders. ṣe ìyanu. But wait a minute. Gbọ́ And he said, let's go after other gods, tí ó wá wípé ẹ jẹ́ ká ti Ọlọ́run mìíràn lẹ́yìn. which thou hast not known, and let us serve them. Èyí tẹ́ ẹ mọ̀ pé ká sì. Verse 3, thou shalt not hearken unto the words of that prophet or of that dreamer of dreams. Ìwọ kò gbọ́dọ̀ fetí sí ọ̀rọ̀ Alálàkálà. wòlíì náà tàbí alálàá náà. For the Lord your God proveth you to know whether you love the Lord your God with all your heart and with all your Nítorí soul. pé Olúwa Ọlọ́run rẹ̀ ń dán yín wò ní láti mọ̀ bí ẹ̀yin bá fi gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fi Many of Olúwa you Ọlọ́run are rẹ̀. getting to the trap of all these false prophets because you are looking for wonders, you are looking for prophecy. À ń bọ́ sínú ìdí àwọn wọ̀nyí nítorí wípé à ń wá ìran, à ń wá àwùjọ tẹ́lẹ̀. Ẹ̀rìnwó rìrì kúrú sí They yín. will surely see vision for you. Bíbélì, The Bible. Bíbélì. Bible. The Bible is it. The word of God is perfect. Bíbélì ó ní Live bí ọ̀rọ̀ by Ọlọ́run it. pé- Study. I'm jumping my message. Àti fẹ́ mọ fo The ìwà. facts about the prophet is that the Bible is full of warnings. Òtún ọ̀rẹ́ pé Bíbélì ó kún fún ìkìlọ̀. Verse 4 says, ye shall walk after the Lord your God and fear him, and keep his commandment and obey his voice, and ye shall serve him and cleave unto him. Verse 5, and that prophet or that dreamer of dreams shall be put to death because he has spoken to turn you away from the Lord your God, which brought you out of the land of Egypt and redeemed thee, you out of the house of bondage, to thrust thee away out of the way which the Lord thy God commanded thee to walk in. So shall thou put the evil away from the midst of thee. From the day of Moses. Láti ìgbà ayé tí Mósè. But look at this. Ṣùgbọ́n wòyí o. He said, these false prophets Ó ní àwọn wòlíì èké yìí. performed miracles, Wọ́n á máa ṣiṣẹ́ ìyanu. did wonders. Wọ́n á máa ṣiṣẹ́ ìyanu. They even called the name of God to wrap it up. Wọ́n tiẹ̀ wá lórúkọ But Ọlọ́run láti ṣe. eventually, they are turning you away from the true Láì mọ̀ God. pé wọ́n mú ọ kúrò lọ́dọ̀ Turning you Ọlọ́run away títọ́. from the Wọ́n Bible. mú ọ kúrò lọ́dọ̀ Bíbélì. Then let me quickly come. Of course, I can go with a lot of other Old Testament passages. But let me quickly come to Paul. Paul had several warnings. Paul warned on several occasions against false prophets. Pọ́ọ̀lù náà, ó náà wá ní ọ̀pọ̀ ìkìlọ̀ níbi tó ti ń kìlọ̀ fún wa nípa wòlíì èké yìí. In Acts chapter 20 from verse 28, when he was talking to the Ephesians elders, Nínú iṣẹ́ àwọn he was on his way coming back from missionary journey, ó ń bọ̀ láti ọ̀nà ibi iṣẹ́ ìyìnrere rẹ̀. and he spoke
to the Ephesian elder who came to meet him along the way. Ó wá sọ̀rọ̀ sí àgbà rẹ̀ Éfésù kan tó pàdé ẹ̀ lọ́nà. Look at our àgbà, our pastors. He called the leaders of the church of Ephesus Ó pe àwọn to àgbà, come. àwọn pásítọ̀, àwọn And yes, it's àgbàjọ́. warning to them as it is for us today. Ìkìlọ̀ rẹ̀ fún wọn gẹ́gẹ́ bí Acts ṣe wà chapter lẹ́nìí. 20, verse 28. The Bible says, take it therefore unto yourself and to all the flock. You know, he was talking to the pastor from Ephesus. And said, over the which the Holy Ghost had made you overseer to fill the church of God, which he had purchased with his own blood. Ó ní ẹ kíyèsára yín àti sí gbogbo àgbò tí ẹ̀mí mímọ́ fi yín ṣe alábòójútó rẹ̀ láti máa tọ́jú ìjọ Ọlọ́run tí ó ti fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà. Alábòójútó. Agbo. Verse 29, look at this. He said, for I know this, that after my departing shall grievous woes. What did Jesus call them? Wolves. Ravening wolf. Ravenous wolf. We enter in among you, not sparing the flock. Nítorí tí èmi mọ̀ pé lẹ́yìn lílọ mi ìkòkò búburú yóò Verse 30. láàrin yín. Also of your own selves Àti láàrin ẹ̀yin tìkára yín. shall men arise, Ní àwọn ènìyàn yóò dìde. speaking perverse Tí things, wọ́n mọ̀ sọ̀rọ̀ òdì. to draw away disciples. Look at this. After them. Verse 31. Therefore, Nítorí náà watch. ẹ máa ṣọ́ra. Watch out. Ẹ máa The ṣọ́ra. word beware is to watch out, to be careful, Ẹ máa ṣọ́ra. Ó to túmọ̀ take sí note and avoid. kéèyàn sí àkíyèsí. That beware of this. When they say beware of that, it means it's dangerous. It's not really good for you. Tí wọ́n bá ní Take kí care. ẹ̀ sára fẹ́ yìí, ó túmọ̀ sí Jesus kò said, dára. Ó lóró watch. fún ọ. Paul said, therefore watch and remember that by the space of 3 years I cease not to warn everyone night and day with tears. Faith Baptist Church, we've been warning you, beware of false prophets. Àti kìlọ̀ fún yín. Beware of the wolf. Ẹ kí ẹ̀ sára pẹ̀lú àwọn wòlíì èké. Ẹ ṣọ́ra fún àwọn ìkòkò. Paul also warned the church at Corinth. Pọ́ọ̀lù ó ṣèkìlọ̀ fún àwọn ṣọ́ọ̀ṣì In ìjọ 2 ní Kọ́ríńtì. Corinthians chapter 11, verses 13 and 15, we're going to read a lot of the Bible today. Kọ́ríńtì This is kejì. very sensitive matter. This is very serious matter. Many of you probably have been carried away. All this excitement, all this wuru, all this charismatic excitement of vision, of prophecy and vision. Let me tell you, all the visions and prophecy you ever need is in the Bible. Jẹ́ sọ fún ọ gbogbo ìran àti àsọtẹ́lẹ̀ tó nílò. Ó wà ní Come on. Bíbélì. He warned the church at Corinth. Ó ṣèkìlọ̀ fún àwọn ìjọ tó wà ní Kọ́ríńtì. Verse 13 to 15, he said, for such are false apostles, deceitful workers, transforming themselves into what? The apostle of Christ. That's why they are prophets, but they are false. And we're going to look at that quality later. But we are talking about the truth, the fact that false prophets are real. The warning has been from Old Testament to the New Testament and to this present day. So verse 14, and no marvel, for Satan himself transformed into an angel of light. Verse 15, therefore, it is no great thing if his ministers also be transformed. If his ministers, the minister of the devil are this false prophet, they transform themselves as ministers of righteousness, whose end shall be according to their works. We are going to read this verse later. Don't worry. And thirdly, Paul even went further. I said on several occasions, but let me give you one more that Paul warned. He warned Timothy, his son in the Lord, young preacher Timothy. He warned me. Paul warned me. Oh, am I not Timothy? Oh, am I not a pastor? Am I not a young preacher? You think I'm not young? Amen. I'm young. Thank you, Mama. Amen. Amen. Paul warned young preacher Timothy in 1 Timothy chapter 4, verses 1 to 3. 1 Timothy chapter 4. Let's start to read from verse 1. Come on. He said, the Bible says,
Now the Spirit speaketh expressly, that in the latter time some shall depart from the faith, giving heed to seducing spirits and doctrines of the devils, speaking lies in hypocrisy, having their conscience seared with a hot iron. Verse 3, forbidding to marry and commanding to abstain from me, which God had created to be received with thanksgiving of them which believe and know the truth. In other words, saying in latter time, some shall depart from faith, giving heed to seducing spirit and doctrines of the devil. So, the fact about the false prophet is that they are there. That's the truth. Moses warned against them. Paul warned against them. Let me give you one more. Peter also warned against the false prophet. In fact, much of 2 Peter chapter 2 is about the false prophet. Second Peter chapter 2, but we'll read the first few verses, verse 3. Let's read the first 3 verses. Are you there? Amen. But there are false prophets also among the people. Amen? Amen. Even as there shall be false teachers among you, who privily shall bring in damnable heresies. Heresies. Even denying the Lord that bought them, and bring upon themselves swift destruction. Oh yeah. Ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàrin yín, àwọn ẹni tí yóò yọmú àdàmọ̀ ègbé. Verse 2, and many shall follow, and that's the sad thing. Many shall follow their pernicious ways. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn. By reason of whom the way of truth shall be even spoken of. Nípa àwọn ẹni tí a ó fi máa sọ̀rọ̀ òdì sí ọ̀nà tó. You know, the way of the truth, the gospel of our Lord Jesus Christ is being evil spoken of today. Ọ̀nà òtítọ́ ìwàásù ìrẹ́gbà Jésù Kristi Olúwa wa ẹ̀rí pé wọ́n ń sọ̀rọ̀ òdì sí lẹ́nìí. Today, people, they snare at you, they yimu at you. What is the involved of yimu? They yimu at you when you say you are a pastor. Or church. Because there are so many so-called preachers that have done evil things, that are doing. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwàásù èké ló wà tí wọ́n ti ṣe ohun tí kò dára. Doing such bad things. Tí wọ́n ti ṣe ohun búburú jáì. They don't know the truth. Wọn ò mọ òtítọ́. They don't care for the truth. Wọn ò tiẹ̀ náà ní òtítọ́. They don't follow the truth. Wọn ò tẹ̀lé òtítọ́. We're going to see some things. Verse 3, and through covetousness àti nínú ojú kòkòrò. Shall they with vain words Ni wọn ò máa fi yín ṣe èrè jẹ. make merchandise of you? Wọ́n fi jẹ èrè jẹ. Vain words. Nípa ọ̀rọ̀ ẹ̀tàn. Some of you, we hardly take any special offering here. Ọ̀pọ̀ yín àìgbà àwọn ọrẹ pàtàkì kankan. We don't tax you in this church. Àti ẹ̀kí mú yín ní dandan láti sanwó. But some, they still go after those prophets. Ṣùgbọ́n àwọn ni wọ́n tún ṣe nípa àwọn wòlíì, wọ́n tún tọ̀ àwọn wòlíì èké ń lọ. But Paul even said that people, they will not be able to endure the truth because they have itching ears. Paul wá sọ fún wa pé àwọn èèyàn That they will heap false teachers unto themselves. They want to hear you. Vain words. Àwọn olùkọ́ èké dìde fúnra wọn. Whose judgment now of a long time needed not, and their damnation slumbereth not. Finish that verse 3. Verse 3. Ìparun wọn kò sì tògbé. Let's go to verse 12. I wasn't going to read much from this passage, but studying it, reading the whole chapter, really said a lot. God used a lot of examples, but in verse 12, but this as natural brute beast. What is a natural brute beast? Hello?
That is bad animals. ṣùgbọ́n àwọn wọ̀nyí bí ẹranko Wild ìgbẹ́, animals. àwọn ẹranko búburú Like what? Whoa. bí ìkokò. Made to be taken and destroyed. Speak evil of the things that they understand not, and shall utterly perish in their own corruption, and shall receive the reward of unrighteousness, as they that count it pleasure to riot in the daytime. Sports they are, and blemishes, sporting themselves with their own deceiving, while they feast with you. Verse 14, having eyes full of adultery, and that cannot cease from sin, beguiling unstable souls, and heart they have exercised with covetous practices, cursed children, which has forsaken the right way and are gone astray. Look at this, following the way of Balaam. You know, some people may even start right. We're going to look at that later. Balaam was always speaking the truth, but because of covetousness, he became false prophet. Caused stumbling block to the children of Israel, to the people of God. Amen. Àmín. Who love the wages of unrighteousness. Ẹni tó ń fẹ́ retí ti àyíwá ìmọ̀. Look at verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. These false prophets are well without water, clouds that are carried with a tempest, to whom the midst of darkness is reserved forever. For when they speak great swelling words of vanity, they are lured through the lust of the flesh, through much wantonness. Those that are clean escape from them who live in error. While they promise them liberty, they themselves are the servants of corruption. For of whom a man is overcome, of the same is he brought in bondage. We can go on, but listen to this. Beware that false prophets / teachers have and do exist. Just as their message was convincingly corny in the beginning, so too is it just as gullible today. See, it is easy and easy to be cheated by those who know how to cheat. Amen? That's why you need to watch out. Jesus said, beware, be careful, watch out. So the fact that the false prophet teacher do exist is emphasized in our Lord's first few words of verse 15 when he said, and I quote again, beware of false prophets. So, but not only do we see the facts about the false prophet, we are also informed by our Lord of, secondly, the features of the false prophet. The features, F-E-A-T-U-R-E-S, the features, the qualities, the characteristics. Also in verse 15, our Lord explained the characteristics of these false prophets. First, we see that they are very deceitful. They are always in disguise. Look at Jesus' word. Jesus said, which come to you in sheep clothing. It will not be easy to tell who they are at first. They look harmless. They appear as if they are part of the flock. They come as if they are also under shepherds, that they care for the good of the flock. They are very cunning. They are very deceitful. They are very 419. Huh? Hello? Hello, sir. They are just in disguise. Listen, false prophets and teachers hardly appear as all ministers and sheep of God in their possession. They behave, call,
position and message as if they are real thing. Wọ́n máa wu àwọn ìpè gẹ́gẹ́ bí They ẹni pé wọ́n come jẹ́ in òtítọ́. a deceptive manner, Wọ́n wà ní ọ̀nà tó mú ẹ̀tàn lọ́wọ́. pretending to be what they are Wọ́n not. mọ̀ sọ pé àwọn jẹ́ ohun tí wọn kò According jẹ́. to John MacArthur in his commentary on New Testament, this passage, Wọ́n he said, and I quote, false prophets do not deceive the flock by impersonating sheep. wọ́n ní àwọn wòlíì èké wọn ò Listen to tán this. àwọn àgùntàn nípa sísọ págùntàn làwọn. But by impersonating the shepherd. Ṣùgbọ́n nípa sísọ You see, wípé àwọn jẹ́ the olùṣọ́. culture in those days that the shepherd will wear wool. Àṣà nígbà ní They have what they call shepherd àwọn clothing. olùṣọ́ àgùntàn wọn wọ aṣọ tí Sheep àwọn clothing wọ̀. made out of wool of the Tí sheep. wọ́n fi irun So, àgùntàn ṣe. who wears sheep clothing in the form of his wool garments? They appear like that. Wọ́n wọ̀ ní báyìí. Just as the ancient false prophets often wore the same type of garments of the true prophet. Gẹ́gẹ́ bí They àwọn try to wòlíì èké appear báyìí. Báwo náà ṣe like máa ń Jeremiah jẹ́ and Isaiah. aṣọ àwọn wòlíì tó tọ́ wọ̀. So false prophets often disguise themselves as true shepherds. Wòlíì End of èké quote. wọ́n á máa fi ara hàn gẹ́gẹ́ bí And olùṣọ́ again, àgùntàn tó tọ́. we read from 2 Corinthians chapter 11, how Paul spoke of this deceit. And I read again, look at 2 Corinthians 11, verse 13 again. It said, for such a false apostle, deceitful worker, that's the word, deceitful worker, transforming themselves into the apostle of Jesus Christ. Hello? No, sir. This false prophet, they make every effort, they try everything to show off and to look as the real deal. Wọ́n mọ̀ tiraka wọ́n ti gbogbo ipá láti Even, pé listen àwọn to me, níbi ohun tí they wọ́n even jẹ́. use the King James Bible now. Wọ́n tiẹ̀ ti ń lo Bíbélì King James báyìí. They use our terms now. Wọ́n ti ń lo àwọn ọ̀rọ̀ wa bá a ṣe They máa ń talk lò. now of eternal security. Àwọn náà ti ń sọ nípa ìyà nípa They talk ìkú. now of salvation by Wọ́n ń grace. sọ nípa ìgbàlà nítorí They ọ̀fẹ́. try to use our Wọ́n word. lo àwọn ọ̀rọ̀ wa. They show off as if they are real Wọ́n things. farahàn bí ẹni pé jẹ́ oní òtítọ́. Except one is totally foolish and stupid. Tí ẹ bá ṣe pé èèyàn wá jẹ́ òmùgọ̀ àti mẹ́kọ̀ọ́. If somebody come to you Tẹ́ni bá tọ̀ ẹ̀ wá and say, listen to me, tó wá ní gbọ́ mi. I am the devil. Èmi ní èṣù. Ohun yín sì jọ lóòótọ́. I should have asked you to say that. That I am here to destroy you. Pé àwọn ti wá bí láti pọ́run. Never lọ. I was, Pé mo ti dé láti pọ́run. ohun wọn tún jẹ èsù sí wọn tún ti lightning. Wọn fẹ́ ṣe òótọ́. But listen, Gbọ́. ta ni ó bá lọ? Yóò dé àyẹ̀ ìwọ ni màmá bá Who lọ. will follow such a person? Ẹ dáhùn. Tí ẹ bá ṣe pé èèyàn bá kú lórí pátápátá, ta ni ó sọ fún yàn pé àtó bá tẹ̀lé mi inú náà là ń lọ tí ó If tẹ̀lé? not that someone is completely foolish, somebody tell you that we are going to hell, will you follow such a person? That's why everybody is claiming to know the truth, to be speaking the Inú truth. kálukú fi sọ pé àwọn tí mo ti tọrọ. These false prophets are very, very deceitful. Àwọn òlé èké yìí wọ́n kún fún ẹ̀tàn ní tòótọ́. This is their feature, number one. Bá ṣe mọ̀ wọ́n rè àkọ́kọ́. They are fake. Wọ́n jẹ́ wọ́n èso ojúlówó. They try to appear as if they are part of the truth. They are part of the original, Wọ́n mọ̀ but fi they are ara hàn not. bí ẹni But pé àwọn secondly, jẹ́ they are ojúlówó. not only deceitful, very deceitful, but our Lord also said that they are very destructive. Kìí ṣe pé wọ́n kún fún ẹ̀gàn lásán, Olúwa sọ wípé wọ́n They kún are fún very ìparun. dangerous. They are very destructive. Wọ́n burú, Look wọ́n at that. I níparun. said, inwardly, they are ravening Ó sọ pé wolves. nínú wọ́n jẹ́ ìkòkò apanirun. They come in sheep clothing. That's Wọ́n deceit. wá pẹ̀lú aṣọ àgùntàn. But they are dangerous because they are full of destruction. The word ravening speaks of total destruction. À ń sọ nípa ìparun pátápátá. Huh? Hello? Hello sir. Kan fa nǹkan ya. Tearing apart. Yeah. They are very destructive. Wọ́n burú. You wọ́n see, ìparun. their aim is not to care for the sheep. Wọ́n ò ṣetán láti tọ́jú àwọn àgùntàn o. They don't care for the souls of people under them. Wọ́n ò ná ní ọkàn àwọn tó wà ní abẹ́ wọn. They don't care whether they go to hell or not. Wọ́n ò ná ní bóyá lọ́run àpáàdì àbí wọn ò lọ. As long as their own ultimate agenda is being carried out. Ní ìwọ̀nba ìgbà tí ọkàn tí wọ́n fẹ́ lọ́kàn wọn tó bá ti wá sí ìmúṣẹ. They are very destructive. Wọ́n lè panirun.
Their aim is not to glorify God. ọkàn wọn kì í ṣe láti fògo fún Their Ọlọ́run. aim is to have their own way. Ohun tí wọ́n ń wá nípa ọ̀nà Their tí wọ́n aim is to glorify themselves. tí wọ́n ń wá láti fògo fúnra wọn And ni. they will tear the flock of God in Wọ́n pieces. sì yà àwọn àgùntàn Ọlọ́run They sí will cause wẹ́rẹ́wẹ́rẹ́. disunity. Wọ́n mú àìníṣọ̀kan wá. If you follow their Tó teaching, bá tẹ̀lé ẹ̀kọ́ wọn. you waste your time, Ó fẹ́ àkókò rẹ̀ ṣòfò. you waste your resources, Ó fi òní rẹ̀ ṣòfò. you will waste your energy. Ó fi In okun rẹ̀. fact, you will end up wasting your total life. Ó tiẹ̀ wá fi ayé rẹ̀ They ṣòfò. may lead you altogether away from God. Ó mú ọ kúrò nínú Ọlọ́run. Many pátápátá. people are bitter today. Many people will not do anything with church today. Ọ̀pọ̀ èèyàn ọkàn wọn Many bàjẹ́ people lẹ́nu. don't want to go to church Wọn ò today. fẹ́ lọ sílé ìsìn They don't want lẹ́nu. to hear anything about the Bible Wọn ò tiẹ̀ today fẹ́ gbọ́n gba Bíbélì mọ́lẹ̀. because they have been stung by the venom of the false prophet, Torí false pé teachers. àwọn wòlíì èké wọ́n ti They fi have oró been wọn kàn hurt, they wọ́n. have been destroyed, they have been Wọ́n injured. ti pa wọ́n run, wọ́n ti ṣe wọ́n léṣe. The Apostle Paul wrote a letter to a church where this was happening. Àpọ́sù Pọ́ọ̀lù Where wọ́n this kọ lẹ́tà happened. sí ìjọ tẹ́yìn ti ṣẹlẹ̀. It was the book you just finished in the adult Sunday school. Ìwé tí a ṣẹ̀ lò tán nínú It was ìjọ the Jọ́sìn ni. it was the Galatian church. Àwọn ìjọ ti Galatia. False teaching had gotten into the church. Ẹ̀kọ́ òdì ó ń wọ inú And ìjọ. Paul could see these lovely believers walking away from Pọ́ọ̀lù God. wá rí àwọn olólùfẹ́ So Paul Ọlọ́run, wọ́n said kúrò ní Ọlọ́run. in verse 6 and verse 7 of Galatians chapter Pọ́ọ̀lù 1. wá sọ nínú ìwé Galatia. Galatians ní chapter ẹsẹ̀ 1 kẹfà. verse 6 and verse 7. Ẹsẹ̀ ìkẹfà àti The ìkẹfà. Bible says, Bíbélì sọ pé. verse 6, are you there? Galatians 1 6. I marvel that ye are so soon removed from him that called you into the grace of Christ unto another gospel. Ẹnu yà mí nítorí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú orí ọ̀fẹ́ Kristi sí And ìrẹ̀lẹ̀ listen, mìíràn. which is not another, Èyí tí kì í ṣe òmìnira. but there be some that trouble you Bí ó tilẹ̀ ṣe pé àwọn kan yọ yín lẹ́nu. and would pervert the gospel of Christ. Tí It's wọ́n a sì perversion fẹ́ yín ìrere Kristi padà to destroy them. láti pa wọ́n run. False teachers are very dangerous. Àwọn wòlíì èké wọ́n burú. It's not for your benefit. Kì í ṣe fún ìrere o. They will say they are preaching the gospel. Wọ́n làwọn wàásù ìrere ni. But according to Paul in the passage, it's not really another gospel. It's a perversion. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí It's not a good Pọ́ọ̀lù news. ṣe sọ kì í ṣe It is ìrere. sad. Ó jẹ́ ìrere And mìíràn. many are following them. Ọ̀pọ̀ sì ń tẹ̀lé wọn. May the Lord help us in Jesus' Kí name. Olúwa ràn wá lọ́wọ́. So we have seen the facts about the false Àti prophets, bí òtítọ́ nípa àwọn wòlíì èké. that they are really there. Pé wọ́n wà ń bẹ̀. Moses warned us. Mósè ó fún wa ní kìlọ̀. Paul on several occasions warned Pọ́ọ̀lù us. ní ọ̀pọ̀ ìgbà ó kìlọ̀ fún Peter wa. himself gave that warning. Pétérù fúnra rẹ̀ ó tún fún wa ní But kìlọ̀. also we have seen the features of these false A sì tún prophets, ti rí àmúyẹ àwọn wòlíì èké that they yìí. are deceitful Pé wọ́n kún fún ẹ̀tàn. and they are destructive. Wọ́n sì wọ́n ń panírun. They are cunning Wọ́n ní àrékérekè. and they are full of Wọ́n corruption. sì kún fún ìwà But lastly, ìbàjẹ́. let me take you to us now, as the Lord put it, to consider the fruits of the false prophets. Nísìnyí tá a bá fẹ́ wo àwọn èso wòlíì èké. The fruits of the false prophets. Èso wòlíì èké. Look at verse 16, Matthew chapter 7, verse 16 to 20. Mátíù orí keje. Jesus said, ye shall know them by their fruit. Jésù sọ pé ẹ̀yin ó mọ̀ wọ́n Do nípa èso men wọn. gather grapes of thorn or of fig thistle? You shall know them by their fruit. Ẹ̀yin ó mọ̀ wọ́n nípa Look èso at verse wọn. 20. Wherefore, by their fruit ye shall know them. Ṣùgbọ́n Verse 20, verse 20. nípa èso wọn ẹ̀yin ò fi mọ̀ wọ́n. One may be thinking, Èèyàn lè máa rò. how can these false prophets be Báwo identified? la ṣe dé àwọn wòlíì èké? Pastor, you said they are very cunning. Olùsọ oníwọ́n kún fún àrékérekè. They are deceitful. Oníwọ́n kún fún ẹ̀gàn. They will appear as Wọ́n original. farahàn bí ojúlówó. They even use our Wọ́n terms. tiẹ̀ kúkú lo àwọn èdè They táwọn will lò. use the Bible Wọ́n tún terms. lo àwọn ọ̀rọ̀ nù They will Bíbélì. say things that are biblical, so to Wọ́n speak. sọ àwọn nǹkan gẹ́gẹ́ bó ṣe wà nù Bíbélì. But they are destructive. Ṣùgbọ́n wọ́n kún jẹ́ They apanirun. are dangerous. Wọ́n burú. They are to feed on the flock. Wọ́n fẹ́ jẹ àwọn Once we feed on the sheep, ìkọ̀kọ̀ yóò padà it's jẹ àgùntàn náà only ni. the shepherd that always take care of the sheep. Olùṣọ́ àgùntàn nìkan ló máa ń tọ́jú àwọn So àgùntàn. how do we know Báwo them? la ṣe dá wọn mọ̀? That's what the Lord is telling us from verse 16 to 20. And I'm not analyzing it. I'm just going to give you a couple of things. Number one, listen to me. How can we know them? We can know who the false prophets are by examining the fruits of their dealings. A lè mọ ẹni tí The jẹ́ fruits wòlíì of their èké dealings. nípa àkọ́kọ́, I'm talking about their èso lifestyle. iṣẹ́ wọn.
their lifestyle, their methodology, things they do, things they operate in, things they perform. We can know them by their fruit. Listen to me. They may be deceitful. They may be cunning. But what is truly in their heart will eventually come out. I love what our Lord Jesus said in Mark chapter 7. Mark chapter 7, verse 21 to verse 23. Let me turn there. Mark chapter 7. From verse 21. Okay. Say from within, out of the heart of man proceeded what? Evil thoughts. Adultery. Fornications. Murder. Theft. Covetousness. Wickedness. Deceit. Lasciviousness, an evil eye, blasphemy, pride, foolishness. All these evil things come from within and defy the man. Oh yeah. Nítorí láti inú ọkàn ènìyàn ní ìrò búburú tí jáde wá, panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀ròdì, ìgbéraga, ìwèrè, láti inú wá ní gbogbo nǹkan búburú wọ̀nyí tí ń jáde, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. From the heart láti inú ọkàn proceeds anything. Ní ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ tí ń jáde wá. Anything that is there. So when you look at this false prophet very well, no matter what they say, they may call the name of Jesus. They may do all those things. But these false teachers and false prophets are often betrayed by their greediness. It's all about money. It's about enriching themselves, which is manifested by their lavish lifestyle. Today we have pastors who are putting on big gold chains and all this with palm hair, everything looking cool, with finger rings all over. A friend of mine sent me a clip the other thing of a pastor. He was in white t-shirt, white jeans, white canvas, palm, everything. And he was going like this. And all these singing comes in. And they do all that. Then he brought out dollars. Spraying. Pastor! They are after their enrichment. That's why you go to all these meetings. They force you to give. They motivate you. It's just about that. The first 10 people that want God to bless them. The first 10 people. I want you to make a seed, to seed, to give a seed, to sow a seed of 100,000. I tell you, God will multiply it by times 100. You know that 100,000 times 100, you know how much that is? At least that is 10 million naira. Okay. All right. 50 people that will make a seed of 10,000. Because it will not be 10 people again for 100,000. Okay. 100 people will want 1,000. You that are suffering too, 100, just bring it. And you go there. Isn't it shameful that in the so-called house of God, they do what we call, what is Onyibo for Ebo atetutu? Sacrifice. They ask you rituals, that's the word. Ask you to bring soap. What are they washing that the blood of Jesus cannot cleanse? Except you are not born again.
mo ti wo gbogbo àwọn tó ń gbógun wọn kiri ogun òtánú ayé And wọn. I've been considering all those that are moving around with their problem. The problem has not come to an end. ẹnìkan tó ń tángun ni Jésù Kristi. The only person that can And put by the an way, end let is me Jesus tell you, Christ. tó o bá ní Jésù kò túmọ̀ sí pé ò ní nípèníjà àánú If ayé you have gan-an. Jesus, Ó you ní, will á surely ní. still have Jésù challenge. ló, in fact, Jesus promised that. Jésù It's a ṣe ìlérí promise. èyí, ìlérí ni. He has promised it. Ó ṣe ìlérí rẹ̀ ni. But ó tún wá ṣèlérí yìí, ó lóun ò ní fi wá sílẹ̀. And he made this promise that he Òun will ò sì not ní leave kọ̀ wá us. sílẹ̀. He will not forsake us. Kò ní bóyá lànà kọjá, ó ní tá a bá lànà kọjá. He said when we even Òun pass wà through níbẹ̀ pẹ̀lú wa fire, ni. he will be there with us. So, all this, the fruit of this false prophet, don't let me digress too much, is that it is seen by their greediness. And you know what I'm saying? I can't go on with typical examples. Nípa ìwà jẹkújẹ wọn. Manifested by their stylish lifestyle. Ìgbé ayé wọn ń fi hàn. I know God bless his people. Wọ́n mọ̀ pé Ọlọ́run á máa bùkún àwọn èèyàn rẹ̀. And I know I'm a story of God's blessing. Wọ́n sì mọ̀ pé But ìtàn it's nípa different ìbùkún Ọlọ́run from mi. being lavish and always looking for how to take advantage of people, get their money, greediness. Nígbàgbọ́ ìbájálẹ̀ rí i pé You see, kásámù wá bá ṣe lu àwọn èèyàn láti gbowó wọn. we examine the fruit of their dealings À ń wo as èso we ìṣe see wọn. their fruit through their exhibited or manifested by their greediness. Gẹ́gẹ́ bá a ṣe But ní listen to èso náà this. tó farahàn nípa ìwà ọ̀bẹ Also, wọn. we look at the fruit of their dealing that is Bákan náà, à ń wo manifested èso ìṣe by wọn. their immorality. Èyí tó farahàn nípa ìwà ìmọ̀ wọn. We see that in their adulterous relationship A rí wọn nínú ìbáṣe àgbèrè or sexual excesses. tàbí ìbáṣepọ̀ tí ò tọ́. Let me submit this to you. Kí n sọ yìí fún wa. If a pastor Tí olùṣọ́ àgùntàn. falls into sexual sin, and I'm saying this bá bọ́ to the sínú whole world, ẹ̀ṣẹ̀ behind this ìbálòpọ̀. pulpit of God, he is no more qualified to be a pastor ever. Kò yẹ kí ó jẹ́ kò í ṣe olùṣọ́ àgùntàn mọ́. He can come to church and still be a member, and Jesus will forgive. Ó lè wá sí Jesus ilé will ìsìn, help. ọjọ́ ọmọ ọjọ́, He kí can Jésù be ó dáríjì. restored in the fellowship, but he can never be a pastor again. Ṣùgbọ́n kò lè di olùṣọ́ àgùntàn mọ́. Go Tony. Òótọ́ Bíbélì nù. That is true, biblical truth. Ó sì kúnnú ayé lónìí. And we have it in the world today. Ọ̀kan nu wa ń jó ní fẹ́ máa sọ ìtàn pásọ̀ kan tó sàn tó ẹ pé bí ìranù mọ́ ẹ mọ́ sọ àmọ́ ẹ sáfilẹ̀. Gbogbo ọmọ ọjọ́ ni wọ́n ti mú mọ́lẹ̀ tán. Wọ́n sì láwọn lágbára Ọlọ́run, wọ́n sì ń fi ràn án, wọ́n sì ń show vision. Ẹ má gbàgbé ọ̀rọ̀ Mósè tó bẹ̀rẹ̀ pé they perform wonder. Kí ló dé? Husband of one wife. Ọkọ obìnrin kan ni. Lónìí àwọn aláwọn pastor tán níyàwó méjì mẹ́ta ibo lẹ ti rí inú Bíbélì. They have pastors having 2-3 wives. Where do you see it in the Bible? They are false prophets. Wòlíì èké ni They are wọ́n. false teachers. They are not of God. Wọ́n ṣe ti Ọlọ́run. They are bringing shame to the work of God, Wọ́n to mú the policy of ìtìjú God. sí inú ọ̀rọ̀ Ọlọ́run sí ilé Ọlọ́run ni. Beware. Kíyèsára fún wọn. If any of us here do it, we are disqualified. Tí Quote ẹnìkan us. nínú wa bá ṣe àwa gan ojú òṣùwọ̀n mọ́. By their immorality. Ìwà ìdọ̀tí. Well, you're not the one that was in the taxi, or Pastor Joseph. You were the one. Tẹ́ fún etí kòkòkò kọ́ ló ń sànú. Wòlíì àti ya arínà ṣé ya kí náà máa ń pè? A prophet and a prophetess. Náà wọ́n sọ pé obìnrin lè sùn wá ràn wá. They now say that woman devil sent her. Ẹ̀mí Ọlọ́run wá sọ fóun pé èso náà wọ́ wá. Pé ẹ̀mí Ọlọ́run wá sọ fóun pé kóun bá sùn. And Can the you believe spirit of that? God asked him that, the devil has sent you. You should sleep with her. Ìdọ̀tí. Immorality. Kí òun wá bá sùn lẹ́kìnní. Then I have fun with that Bá first sùn time. lẹ́kejì. I slept with Bá that sùn second time. lẹ́kẹta. I slept with that Ọ̀tọ̀ third ẹ̀mí Ọlọ́run wá ló ti tó. Then Ẹ the gbọ́. prophet said, Ẹ̀mí Ọlọ́run wo sẹ́mi mímọ́ kan náà yìí. What spirit of God? Ẹ bẹ̀rù Ọlọ́run. Fear God. Come on. And carry the same Bible. Ọlọ́run wá ní káwọn lè dànù. Then the spirit of God said, he drove her away. You see, we are not yet just pointing or criticizing. We are speaking the word of God. And so, They are out there.
Watch out for their greediness. Kíyè sára fún Watch out for ojúkòkòrò their wọn. immorality. Kíyè sára fún ìwà ìmọ̀ When wọn. pastor is full of lies, Nígbà tí olùṣọ́àgùntàn bá kún fún irọ́, immorality, sin. ẹ̀ṣẹ̀. Pastor that is alcoholic, tó mọtí, Olùṣọ́àgùntàn tó mutí and so on and so forth. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We will examine the fruit of their Ẹ dealing ní láti wo èso as we ìṣe wọn. see by their excesses, greediness. Gẹ́gẹ́ bá ṣe rí nínú àfihàn As we wọn. see it in their excesses or in their immorality. Bá ṣe rí nínú ìwà ìmọ̀ wọn. And as we see it by their lust for power. A sì rí fún The lust for power. ìfẹ́kùfẹ́ Fún sí agbára. agbára. They become the God to the people. Wọ́n á di Ọlọ́run fún àwọn ènìyàn. They cannot go on journey Wọ́n ò lè rìnrìn àjò. until they go and take permission from their pastor. Àfi tí wọ́n bá lọ gbàṣẹ lọ́dọ̀ olùṣọ́àgùntàn wọn. Aren't you àwọn míì travel ọ̀sẹ̀ tí ń mọ̀. Some has travelled this week. Ambassador was not. Àbí ẹ̀kọ́ ni. Yes, Ó tẹ̀ tó Mr. Remu. especially Mr. Remu. Màá kàn pé Mr. Remu iṣẹ́ báyọ̀ ní dádì mo ti wà ní ọ̀nà Kùtùwẹ̀njì. Kí ló dé? A ṣe sọ̀rọ̀ tán 5 minutes ago. A ṣe ríra gan ni o. The next thing, wọ́n ní àwọn ti dé Sokoto. Ṣé ń parọ́ ni? Bẹ́ẹ̀ lẹ́sìn mọ̀ pé aláyàkẹ́ ó. Wọ́n báyìí ti wà nílé Haúsá lóòótọ́. But sincerely speaking, he travels a lot. All I do is pray for your safety, all of you. You don't need to come to me, Pastor, pray for me for the way. Pastor, ẹ bá ń yẹ̀ wò. Sọ́nà dá. Ọ̀nà wo wọ́n yẹ̀ wò fún ọ? Tọ́nà rẹ̀ ò bá dá wájú Ọlọ́run kò dá náà nù. If your step is not good in the presence of God, it is not good. The lost, they bring people to look only to them and not to our Lord Jesus Christ. Listen, from this pulpit, concerning your prayer life, concerning your spiritual life, concerning your marital life, concerning your every life, we point you to the Lord Jesus Christ. And we point you to the Word of God, the Bible. It's the Bible. Let it guide you. Who am I? I'm nothing. Ọ̀pọ̀lọpọ̀ tán ti fi pásọ̀ yẹn àwọn first Peter prophet yẹn náà ti fi wọ́n ṣe Ọlọ́run àwọn first prophet bá Many kú. of you, they've turned those fake prophets to their Ní tó God. tẹ̀ ń dùn mí jù ní gbólóhùn tán mọ́ sọ́nsìn pé àdúrà rẹ̀ ò tí gbà torí pé ò tí bá wòlíì tẹ pàdé. Ibo lẹ ti rí inú Bíbélì? Ẹ fi hàn mí inú Bíbélì. Because you've not met your own prophet. There's only one prophet for you and his name is Lord Jesus Christ. He the prophet. He is the word of God. He is your redeemer. He is your helper. He is your savior. Except if you don't know him. I point you to Jesus. This false prophet, they are full of themselves. And you see many of their followers, they can't even quote the Bible. Listen. You may reference to what I say, but let me tell you, for your first quote must always and should always be from the Bible. The Bible says, the Word of God says, by their lust for power, as manifested by their religious empire. No wonder when they died, the such church collapsed. But glory to God, the church of Christ will never collapse. For Jesus will never die. He is everlasting. He is forever. You can trust him. Come on. If the word of God, if you don't understand all these things, there's no air for you again. Tó o bá mọ bá a ṣe ń ké pe Jésù fúnra rẹ, you pray to God yourself. We tell you, go to the Bible. Deal with him. You are his child, except you are not born again. If your mind is so full, share your prayer need with us. We will go on our knees too, in a private time, and pray for you, mention you by name, lift you up to God. That's what we do. And I need your prayer too. I'm your pastor, but I need your prayer too. I'm not superhuman.
I'm simply a servant of God. I'm the same human of you, but God has just, to whom much is given, much is required. He has just called me into the ministry, and we give him glory for that opportunity. But I will always and only point you to Jesus Christ. Some cannot do anything until their pastor appears. Because that's what they've been shown. The pastor has the power. And I'm telling you, no pastor has any power. The one with power is Jesus Christ. So we can know them. The fruit of this false prophet, when we examine their dealings, that is manifested by their greediness, by their sexual immoralities, and by their lust for power. Secondly, we can know these false prophets by examining the fruit of their doctrine. Jesus said, by their fruit you shall know them. Paul said in Galatians chapter 1, verse 8 and 9, and I want us to quote that, to look at that Bible closely. You know, it was in verse 6 and verse 7 of Galatians chapter 1 that he rebuked them of turning so-called. How some came and gave them wrong. Hello? What Paul said in Galatians 1, verse 8 and verse 9. The Bible says, but though we, by we, Paul included, I, Timothy Ojo, Samuel Akande, Joseph Popola, all the pastor, all the preacher, all the Sunday school teacher here, any of us, if we come tomorrow, said, for though we or an angel from heaven preach any other gospel unto you than that which I preach unto you. Listen, leave the boats alone. They miss the road. They say, but though we or an angel from heaven preach any other gospel unto you than that which we have preached unto you, let him be accursed. In verse 9, look at it. Paul said in verse 9, as we said before, so say I now again. It's not koyato. It's the same truth. If any man preach any other gospel unto you than that you have received, let him be accursed. And what is that gospel? It is one gospel. Jesus Christ. He came to this world. He lived a perfect life. He died on the cross of Calvary to shed his blood for your sins and the sin of the whole world. He was buried. He was buried. And he conquered death and the grave. And on the third glorious day, he arose from the dead. And is today giving life eternal to all who will trust him, to all who will receive him as his or as Savior. That's the gospel. The gospel is Jesus. That Jesus is God. Is the Lord of all. Is the Savior of the world. The gospel is that Jesus is coming to take us home to himself at rapture. The gospel is that Jesus is coming again to set up the throne of David and rule in Jerusalem for 1,000 years. The gospel is that only those who believe in Jesus of all ages will live forever eternally with him in heaven. The gospel is anyone that do not believe Jesus Christ will go to hellfire. And you look at these false teachers. You will notice how they twist and perverse the scriptures. Their gospel may start out right. So one of the most corny things to note is the mixture of truth and lies.
If it's a pure lie, you quickly know. tó bá wà bó But ṣe they yẹ will àmọ́ mix it with truth. They will mix ṣùgbọ́n truth wọ́n with mú faith. irọ́ wọ́n wà dàpọ̀ mọ́ òtítọ́ ọ̀rọ̀. But any truth that is mixed with any lie, no matter how little, is no more truth. gbogbo òtítọ́ ọ̀rọ̀ tá a bá ti dàpọ̀ mọ́ irọ́ bó ṣe lè jẹ́ òtítọ́ tó kò jẹ́ òtítọ́ mọ́. But along the way, their teaching will become twisted. ṣùgbọ́n ẹ̀kọ́ wọn yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. Their teaching is often expressed in the terms of man and not scriptures. ẹ̀kọ́ wọn wọn a máa fi hàn ní ọ̀nà títí èèyàn. They begin to point to themselves. wọ́n mọ̀ fi ara wọn hàn. They say less of the Bible. wọ́n sọ púpọ̀ nípa They Bíbélì talk mọ́. more of their experience. wọ́n máa ń sọ nípa ìrírí wọn They ní. talk more of their personal vision. wọ́n á sọ nípa ìran títí wọn. One of them was saying some times ago, ìkan nínú wọn tiẹ̀ ń sọ báyìí. he said, close your Bible, close your Ó fẹ́ Bible. pa Bíbélì yìí dé. Now, this is said, one of the most worldwide known new. ìkan nínú àwọn tá a mọ̀ ní gbogbo Said, what I'm about to tell you, you will never find it in your Ó ní Bible. tí mo fẹ́ sọ fún Come yín, on, èdè that's nínú heresy. Bíbélì. ìsọkúsọ lè. Anything you say that is not found in the Bible is not from God. ohun tí a bá sọ tí ò sínú Bíbélì kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run. So you don't need to tell me anything that you are receiving directly from the throne of God. All that is to be received from the throne of God is already given in the Bible. ó ní láti sọ tágbà látọ̀rí ìtẹ́ fún mi gbogbo tá ò sọ àti fi wọn nu Bíbélì. And that's what Paul is saying. ẹni Pálù sì ń wí. Paul said that's the truth. If anyone now comes, if anyone comes, ó ní tí ẹnikẹ́ni bá wá. Paul even said, wait a minute. Paul sọ Let pé me correct myself. Even if I come again ó ní bí èmi gan bá tiẹ̀ tún wá wá. and begin to tell you the truth has changed, ní mo wá sọ pé òtítọ́ that kò Jesus sí is no yípadà. longer the way, pé Jésù the èèmọ̀ truth and sọ́nà life, náà. kèémọ̀ sọ òtítọ́ tí that mo there's ṣe something you yé. can add to it. pé nǹkan mi mẹ́ta lè fi kún. Say, let me become a ó cause. ní jẹ́ kí n di ẹni Ẹni àfiré. fibú, fibú. ẹni tí ò ní gbàlà. ẹni tí ò ní gbàlà. Àwọn ẹlẹ́kọ̀ọ́dì yìí these fake teachers. tí a fi pè wọ́n ní wòlíì èké nù ẹ̀kọ́ọ̀dì ni. that's what make us call them fake prophets because of their doctrine. N tó burú jù ni pé wọ́n wá mú ọ̀rọ̀ Bíbélì, they will take the Bible. wọ́n mú díẹ̀, they pick from wọ́n wá it. mix ìbọ̀rìṣà mọ́. it will be mixed with worldly things. ritual. Wọ́n mú wọ́n wá da gbogbo ẹ̀ pọ̀. Ẹ wà níwọ̀n bọ́ yóò sàlẹ̀ ń bọ mọ́ You will àbí not know ọ̀rọ̀ Jésù gan lẹ́ ń bọ. whether you are worshiping idol or Jesus. Unfortunately, that's what many of us want. Or some. Let me say not in this or many outside. That's why the broad way and the wide gate is full of people. iná It's fi jẹ́ plenty. kí ọ̀nà gbòòrò ni ó kún fún ọ̀pọ̀ ènìyàn. So they twist and pervert the scripture. wọ́n ń yí ọ̀rọ̀ Ọlọ́run. Then they move on, they clearly contradict to the word of God. They become, they teach that which is clearly contrary to the scripture. wọ́n wàá máa kọ́ni ní ohun the tí ó scriptures. tako ọ̀rọ̀ Ọlọ́run. tí ó Even lòdì sọ́rọ̀ Ọlọ́run. if they appear able to perform signs and wonders. tí wọ́n bá tiẹ̀ farahàn láti lè ṣe iṣẹ́ ìyanu. I've heard this from a lot of our people on the other side. Ọlọ́run ti gbọ́ yìí lọ́tọ̀ọ̀dọ̀ àwọn ọ̀pọ̀ èèyàn. One of the points they use a lay, and I've seen some good intention people say this, and listen, that if people see sign and wonder, they will believe. pé tí àwọn èèyàn bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn ó gbàgbọ́. But now, irọ́ ni o. when people see and hear the gospel, they will believe. tí àwọn èèyàn bá gbọ́ tí wọ́n sì gbọ́ In the ìrere, days wọ́n of gbàgbọ́. Jesus, many people receive his miracles. ní ọ̀dọ̀ Jésù ọ̀pọ̀ èèyàn ló Many gba people iṣẹ́ hear ìyanu it. rẹ̀. But many turn against him. Even people who heard of the miraculous food àwọn tó that tẹ̀ fed tó jẹ́ 5,000 ìyanu men. nígbà tó bọ́ ẹgbẹ̀rún márùn-ún ni. That's why you see all this special mountainous prayer ni ló fi rí àwọn àdúrà orí òkè yìí and this special monthly prayer. àti You know, àwọn àdúrà olóṣooṣù ni. I love that rhyme, mountainous and monthly, torí òkè àti olóṣooṣù. automatic and diplomatic, whatever. 1, 2, 3. Ìgbà kan tẹ̀wà tó gbàgbóró kan, gbogbo ìjọba gbà á. There was a time it was very Ẹ̀yin kan popular. yọ lọ bẹ̀ tá a mọ̀. All the churches welcome it. Someone even sneak to the place. Kó dúró ti Jésù jẹ́jẹ́ ká yẹ tó nítumọ̀ sí. You better stay with Jesus. Ẹ mọ̀ tó mọ̀ 1, 2, 3. You know meaning of 1, 2, 3. Every first 3 days of the month. Gbogbo ọjọ́ kẹta Number, àkọ́kọ́ nínú oṣù. Be September 1 and 3. Tó bá tún di October 1, October 2, October. Gbàdá àwa tẹ̀ ní àmọ̀ ní 1, 2, 3 kan lọ October youth program. But kì í ṣe 1, 2, 3 èèyàn. Listen to me. Ẹ gbọ́ mi.
All this automatic. Gbogbo àwọn ètò automatic bí iná yìí. Bẹ́ẹ̀ la ń rush lọ. That's where we are rushing to. Ṣùgbọ́n ò mọ Jésù, ó ṣetán láti gbégbé ayé ìyàtọ̀tọ̀ fún Jésù, ó gbé tán láti gbé ayé rẹ fógo Ọlọ́run. Ṣùgbọ́n ìyanu ló fẹ́. Ó sì rí ìyanu, àwọn èèyàn rí ìyanu. You have to sign and wonders. Ẹ má gbàgbé látàyè Mósè gan sọ. Ó ní tí arákùnrin lára yín náà ní Ísírẹ́lì tó dé tó tún ṣe wọ́ndà. He comes doing signs and wonders. Ṣùgbọ́n tí òtítọ́ ohun tó ń kọ́ bá ti yàtọ̀ sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. But once he's teaching, sí òtítọ́ pé Jésù nìkan. To the word of God that only Jesus. Ẹ mọ́ tẹ̀lé ó fẹ́ mú yín kó lọ́dọ̀ Ọlọ́run. Don't follow such. He wants to take you away from God. The final test is how their teaching compares to the word of God. What does the Bible say? I don't care how popular they are, how respected they are, how big they are. If they say anything that is contrary to the word of God, they are not of God. They are not. And still hold this. And that's the next phase we are going. The next chapter, where Jesus said, not everyone that call me Lord, Lord. We will now look at that. Because that's what is popular in the world these days. Everybody, Gbogbo ala ti mo orúkọ Jésù nfa jẹ́ mo pé ara àmì òpin ayé I've turned to Yoruba, please I'm being comfortable with it. Ara nǹkan tó jẹ́ àmì òpin ayé ṣe mọ́ Bíbélì sọ ní ìparí ìmọ̀ ó sáré. There will be increase of knowledge, both theologically, scientifically, technologically. Amen. Gbogbo ẹ̀ ń sáré ni. Nísìnyí sàṣàlẹ̀ nìkan tẹ́ dọ̀dọ̀ ẹ̀ tẹ́ ọba dọ́kọ̀ Jésù tí ó lóhun ò tí ì gbọ́ rí gbogbo èèyàn kan ló ní gbogbo èèyàn kan ló gbà á. Kì í ṣe gbogbo pásítọ̀ ló ti dàtún bí mo ti ń wàásù ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún lẹ́yìn má wọrí. Beware. Kíyèsára. False prophets are there. Àwọn wòlíì èké wọ́n wá ń ta o. Jesus warned us. Jésù ṣe kìlọ̀ fún wa. But told us to watch their fruits. Wọ́n sì sọ pé ká kíyèsí èso. No matter how they try, kò sí bí wọ́n ṣe lè tiraka tó. as thorn, they cannot bring forth good fruits. Wọn ò lè mú èso rere jáde. As thorn, gẹ́gẹ́ bí ẹ̀gún. they cannot bring grapes as thorn, and they cannot bring figs as thistles. They may try. Wọ́n lè tiraka. They may try to look like him. Láti dàbí ẹ̀. They are not wheat, but they are tares. We say, kí ni Yorùbá wheat? Alikama, èpò ni wọ́n. Èpò ni wọ́n. By their fruits you shall know them. Nípa èso wọn, a ó mọ̀ wọ́n. But as I conclude, bá a ṣe ń wá sí ìdánudúró. It is not necessary to judge the hearts of those who claim to speak the word of God. I'm not judging their heart. All I'm saying is we need just to be fruit inspectors. It is through their fruit we will know who they are. The fruit of their life and of their teaching will become apparent soon enough. And this is how to beware of the wolf. And of course, I'm presuming that you yourself have sufficient knowledge of the word of God. Because we need to know the word of God for us to beware of the false prophet. Otherwise, we will be no different than Israel, of whom God said, my people are destroyed for lack of knowledge. So let me close with 2 Timothy chapter 2 verse 15. 2 Timothy chapter 2 verse 15. The Bible says, study to show thyself approved unto God. Study. Know the Bible. Know the truth of God's word. Know the true doctrines. Come to Bible study. Come to the church.
We teach a lot. We preach a lot. Wednesday, Sunday morning, Sunday evening. Many of you are no longer coming Sunday evening. Many of you are nowhere to be found Wednesday evening. You don't hear any God's word. You don't read your Bible throughout the day. You don't study. You don't meditate on it day in, day and night. He said that is how your way will be prosper. You will prosper. You will prosper your way. You don't know the Bible. Many of you, you can't even open the books of the Bible. You only know any 2 or 3 verses of the Bible. You don't know the principle of the Bible. Let me tell you, you are gone. They will take you away. The wind of this false doctrine will carry you away. Some years ago, my late boss was confronted in 1994, thereabout. And about 16, 17 years ago, somebody came, the same thing to me. That they saw a vision that God showed them I should be praying, no, I should go and fast, and then that they saw that I died. And I remember how my Ogata, and I remember the word of God, of course, that you use the word. No, every time the devil came to tempt Jesus, what did he use? The Bible. So I close with this. So the guy said, it's one of the reasons the person did not even come to be trained in our Bible college. He's a pastor. I know that. And I still say myself, glory to God. Because we don't want such. So, Pastor, you saw that I died. And I said to him that it's true. I've already seen it in the Bible. The Bible says, I will die. The Bible says, you will die too. So I saw that you died too. How do I know? The Bible says it is appointed unto man once to die. Every one of us here will die. When I don't know, we all pray for long life. And I pray God will bless us with long life. No matter how long we live, it's going to be short compared to eternity. But if I've been somebody, or if I've been you, tell him or alone. Pastor, you say, Pastor, what shall I do? We have 7 days fasting. We come with a candle. We bring water. And we pray into it. Then you'll be putting it in your bathing water in order to bath. Then the death is that, where's Jesus in that? I tell you, if I should die today, it's a gain. Glory unto Christ. I'm going to heaven. Yes. If you don't cry, if you don't love me, I don't care. But I know that you cry. Pastor Lord. Ṣùgbọ́n mi lọ sọ́dọ̀ Jésù ni. Tó ti tọ́ yóò bá yé yín, ṣàkiri. You'll be running ahead and scatter. Ẹ mọ̀ gbọ̀n Bíbélì sọ pé àwọn tó ń títorí ìbẹ̀rù kú sá kíjokíjo ọjọ́ ayé wọn gbogbo. Ìdí tí false prophet táwọn ẹlẹ́kọ̀ọ́dì fi mú ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ò yé yín. You don't understand the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run ò yé yín. You do not understand. Àfi ká ẹ máa dọ̀rọ̀rọ̀ sórí mọ́tò. You just be putting oil, anointing oil on your car while traveling. Amen. Amen. Mọ̀rọ̀ Ọlọ́run. You don't know the words of God. Bí àṣà pásítọ̀ nǹkan lẹ́kọ̀ọ́. Ẹ já dìde dúró gbàdúrà. Let's stand up for prayer. Beware. They are full. Me, my one team bá sọ̀rọ̀. Okay, I was counseling a couple yesterday. Premarital marriage. I was doing counseling with them. Wọ́n sọ̀rọ̀ mo ní èmi tẹ́ ń wo ìrìnà kankan. Lẹ́yìn pé mo rí yín báyìí, ojú mi méjèèjì, ìrìn kankan. Ṣùgbọ́n mo rí Bíbélì. Ń sì fi Bíbélì hàn yín. Òtítọ́ Bíbélì tó ti ń ṣiṣẹ́ fún mi láti 19 years. Yóò ṣiṣẹ́ fún yín. It will work for you. Àmọ́ àwọn tí wọ́n ríran sí pé ẹni tí ó fẹ́nu tó ẹ pé lé wọ́n ti túká lónìí. Ṣé kí wọ́n rí? And today they've scattered. Gbà tó ò rí Bíbélì. But Bible.
wọ́n ní ẹni kò mú òní kò fẹ́ kò sì jọmọ Ọlọ́run. Can that be right? No. And so on. Ẹ jẹ́ lọ mú ọ̀rọ̀ Ọlọ́run kẹ́ ẹ dúró lórí Bíbélì. Tí wọ́n bá sọ nǹkan kan fún yín, ẹ dàbí àwọn ará Berean, ẹ lọ sínú Bíbélì. Ṣé nǹkan bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́? Ètò àbásọ tí òye yín tẹ ẹ̀ka ní Bíbélì kó dà pé kò rí bẹ́ẹ̀. Come to us, we will talk, we will open the Bible together, we will study together. We are all learning the word of God. The Bible. Bíbélì. Father, bless your word. Amen. As